Ní ìlú Ògbómọ̀ṣọ́ oríṣiríṣi eégún ní ń bẹ. A ní eégún Òrèbé, eégún alátẹ, eégún ẹlẹ́rù, eégún ọya. Ara eégún ọya ni ọ̀yádọlọ́sìn, alápàlà, lápapọ̀. Bákan náà ní eégún ọlọ́pọ́n. Ara eégún ọlọ́pọ́n ni Olukotun. Olukọ oyè ìkọ̀ọ̀tàn bàbá àbáyọ̀mí gbogbo fàkàrídà bàbá àgùnrò mọ́ra ọgbẹ́ kùkùlé mọ́yé olùtòwù òsàtì ẹ̀ lọ́jẹ́ gángan lò Olukotun. Olukotun jẹ́ eégún tí kọ́kọ́ mọ ijó l'Ògbómọ̀ṣọ́ tí gbogbo àwọn ọ̀jẹ̀ mọ̀ àti babaláwo àti àwọn eléégún tá a jẹ́ ọ̀jẹ̀. Wọ́n jẹ́ eégún tó jẹ́ wípé gbogbo ayé mọ̀ wípé ní ọ̀kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ ọdún tí gbogbo àwọn ọ̀jẹ̀ á sì lọ lórí tọdún àti ìsinsìnyí ṣe tipẹ́tipẹ́ lórí tọdún tá a ṣe lọ ní ìsìn àti àwọn Òrèbé eégún yàgò lájọ àwọn eégún mi. Jó eégún kan gbọ́dọ̀ jó t'Olukotun bá jó tán lálágbà ó jó lókè ìlérin alágbà àbájó tán ní Olukotun bá jó báyìí ilé Àkàndé òjò ilé Òkòló bàbá Ajéìgbé Olukotun òjò lóòjó àlàrúbà àkà bàbá Ajéìgbé òjò lóòjó àlàmísì ọwọ́ àdìpòrò yẹ alágbà òkè ìlérin òmòjòjò Jímọ̀ gbogbo eégún ọ̀wà máa jó àmọ́ b'Olukotun ọ̀bá kọ́ jó lórí wa l'Ògbómọ̀ṣọ́ tí kò bá kọ́ jó eégún kan gbọ́dọ̀ jó lẹ́yìn Olukotun àbọ̀bá kọ́ jáde báyìí tààrí ìlàgbà eégún táwa mọ̀ ojú ogun ló sì ti wá. À ń ṣe ọdún Egúngún, ọdún ìbílẹ̀, ọdún Egúngún nílé ojúde Olukotun. Akika ni là ń pe rúùlù yìí báyìí níwájú eégún là sì ti ìlú eégún nìkan ilé máa dó irú ìlú yìí báyìí.
èyí tí mo gbé lọ́wọ́ yìí ìlàkìkà ìlú kọ̀ọ̀kan ló kọ tiẹ̀ nínú rẹ̀ ni gúdúgúdú wà gúdúgúdú sì ni bàbá àlù nínú rẹ̀ ni gángan wà ọmọlé ìṣáájú ń bẹ ọmọlé abó ń bẹ apárán òun náà ni gúdúgúdú. Igun tá a mọ̀ sí ni pé àfihàn ṣètùtù ló á ṣàdúrà fún gbogbo á ṣàdúrà fàrẹ́sà ẹni tí ò bí ló bímọ ẹni tó ti bí ọmọ rẹ̀ ló kú á máa ṣe lọ́dọọdún ẹ̀sìn báyé ni ẹ̀sìn àdáyébá tá a ti ń ṣe á máa gbàdúrà ń bẹ̀ ẹni tí ò rí ṣe á máa ṣàdúrà fún tí wọ́n lè ṣe. sẹ́ẹ̀rí gbà tó dé Ògbómọ̀ṣọ́ tí wọ́n gbé dé lójú ogun ní kálukú wípé kí ni wọ́n ṣe é gùn tiẹ̀ ẹni tó sọ àìbídára ẹni tó sọ dàgbòrò ẹni tó sọ ya ẹni tó sọ Ṣàngó bẹnu wọn làwọn aráàlú Olúkọ̀tún là Olúkọ̀tún tẹ ẹni ó gbé dé dání kó máa jó Olúkọ̀tún. Eégún Olúkọ̀tún òun lọ jẹ́ eégún tí kọ́kọ́ máa jó Olúkọ̀tún mi náà wà ní ìta lásà lọ́hùn àmọ́ eégún tó Olúkọ̀tún ti tara ó ní kọ́kọ́ máa jáde tí gbogbo àwọ̀ jẹ́ mọ̀ ní àdáyébá ó ní kọ́kọ́ máa jáde ní eégún Olúkọ̀tún ó ló di pé àwọn eégún mìíràn á máa jáde lẹ́yìn rẹ̀ lọ́dọọdún bá ti ṣe máa ṣe náà nù kì í sì sí wàhálà a máa ṣàdúrà fún àdúrà àwọn ìjòyè gbogbo àwọn àgbàlagbà gbogbo wọn la máa ṣàdúrà fún àwọn ọ̀dọ́ àdúrà wọn gbà ní tí èyí ti ṣe à ń gbàdúrà fún wọn náà tí wọ́n rí ṣe. gbogbo sàtánsìn eégún dáa púpọ̀ torí wọn ní àìmọye aṣọ tí ń bẹ lára eégún ẹnìkan ò ní mọye aṣọ tí ń bẹ lára wa o eégún lágbà gbogbo òòṣà bí èèyàn bá pé aláǹjára mi ogún o àpò eégún ní bẹ́ẹ̀ o tẹ́gùn àbá sí ń bí ọ̀ràn olégún nígbà tí wọ́n ṣe kínní yìí tí wọ́n tẹ̀lẹ̀ wọ́n wà ń dàmbà yìí o wọ́n ní ìwé Egúngún lọ́lọ́lọ́ yìí kí lọ́ọ́ máa ṣe ó ní tó wọ́n máa ṣe ni pé wọ́n máa daṣọ borí òun ó sì máa bọ bàtà sẹ́tẹ̀ òun ó sì máa fà wọ́n sójú àṣírí eégún ètò àṣírí wo ò ní tú o àṣírí eégún ètò àṣírí wo ò ní tú ẹnìkan sì máa yà aṣọ tí bẹ lára eégún ẹnìkan sì pé kọ́ra ń ọmọ ogun gbogbo wa ní ìsìn bá àbáṣàdúrà kí láàrú àpàlọ́ ń jọ́nà wo eégún eégún ọ̀jọ́nà wo ogun o Olúkọ̀tún ni àgbẹ̀ eégún tí kọjú Ológbòmọ̀ṣọ́ bí ọ̀bá kọjú eégún kan gbọdọ̀ jó.